ìwọ lọ́ba àwọn ọba, ta ló dàbí rẹ? Ìwọ la tóbi jù, bàbá mímọ́, owó lẹ níwájú rẹ Olúwa, oyin alógo, mọ́kẹ́ Hosanna, mọ́kẹ́ Hosanna, mọ́kẹ́ Hosanna sábàyò, mọ́kẹ́ Hosanna. Olúwa, Olúwa, orúkọ rẹ̀ sì níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ sì níyìn tó. Olúwa, Olúwa, orúkọ rẹ̀ sì níyìn tó. Láyé àtọ̀run, lókè àtilẹ̀, kò má sórúkọ tó dàbí Jésù. Ta ni ká fi òwe, ta ló lè bá dọ́gba? Alágbàwí ẹ̀dá ni o. Olúwa, Olúwa, orúkọ rẹ̀ sì níyìn tó. Jehovah, you are the most high. Jehovah, you are the most high. Jehovah Shammah, you are the most high. Alpha and Omega, you are the most high God. El Shaddai, Lord, you are the most high God. You are the most high God. Jehovah, you are the most high. Jehovah, you are the most high God. Hallelujah. Ọlọ́run ló yẹ ká máa yìn. Bẹ́ẹ̀ ni. Ta ló yẹ ká fọpẹ́ fún? Jésù ni ká fọpẹ́ fún. Ta ló yẹ ká fọpẹ́ fún? Jésù ni ká fọpẹ́ fún. Ká forí balẹ̀ fún. Ká fàyà balẹ̀ fún. Ká forí balẹ̀ fún. Ká fàyà balẹ̀ fún. Ìfẹ́ Jésù láwa fi wà láyé. Sọ pé Olúwa ṣé torí kò dá mi sí. Nípa ìfẹ́ Ọlọ́run lèmi àti ẹ fi wà láyé. Tá bá fi dídá ohun tí èṣù àtàwọn ọmọ ogun rẹ̀ fẹ́ ṣe fún ayé mi àti kò yẹ ká wà lórí èpè náà. Ṣùgbọ́n Ọlọ́run ló dá èmi àti ẹ sí. Ó ní ẹ má ṣe fi wọ́pọ̀ ẹni àmúrò mi, ẹ má ṣe ṣe ẹni àmúrò mi níbi. Torí pé èmi àti ẹ jẹ́ ẹni ìyàsọ́tọ̀ fún Ọlọ́run ló ṣe dá wa sí. Torí náà o gbọ́dọ̀ máa kọ́ láti máa yin Ọlọ́run ní ìgbà gbogbo, nígbà tó wà àti nígbà tí kò wà. Bí a sì ti yan Ọlọ́run lónìí, ìyanu tuntun, bírà tuntun, àrà tuntun, Ọlọ́run máa ṣe inú ayé mi àti lórúkọ Jésù. Àmín.